Adeleke 101 máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan lọ́jọ́ ìbí òní òkú oríire. Òkú oríire òkú kí o dáadáa. Ilé o Adeleke 101 mú kí o kàbọ̀ sọ́dún tuntun aláyé rẹ̀. Azọ́ máa nàdúmáradán. Today little birthday. Oníyẹ ó máa dá gànjọ́ torí pé àyájọ́ tàbí ọ̀lẹ́ mi jẹ́. Happy birthday to you. Happy birthday to you. Adeleke 101 máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan ọlọ́jọ́ ìbí òní òkú oríire. Tèmídáyọ̀ ló pẹ́ mi lórí tó ní máa ká láyé rẹ̀. Òun ní kí bá òun kálá ló bá rí ka ọkọ̀ òun kí ọkà bò sọ ní tó rẹ̀. Ó ní adé orí òun ti lé lọ́dún sí. Adeleke 101 ti lé lọ́dún sí. Ó wá ní wọn sọ pé àtúbọ̀ tó pọ̀ ọdún láyé. Ó dẹ̀ ní báwọn kú ní rèwerèwe. Ọjọ́ ìbí asàn síre. Bẹ́ẹ̀ ọjọ́ ìbí asàn sówó. Àjòṣà ló wà wá kéré kó padà sílé. Oníràjò gbé sájò lọ́lọ́ níbú ọ̀rẹ́. Ìgbà ọdún kan máa ní fún ọ. Ọdún kan máa ní fún ọ. Adeleke 101 máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan ọlọ́jọ́ ìbí òní òkú oríire. Ọlọ́ṣà nínú bàbá tó bí ọlọ́mọ. Adeleke Ọ̀yọ́ nílé fádà rẹ̀ ò tó bí ọlọ́mọ. Jẹ́lọ kí wọ́n nílò Ọ̀yọ́ kí wọ́n dáadáa, kí kọ́ bá ní bẹ̀rẹ̀ àti kọ́ bá nínú kí wọ́n dáadáa. Ọmọ Ọ̀yọ́ Aláàfin o. Ọ̀yọ́ Aláàfin. Ètò pàṣẹ kẹrin máa dà sí báyé. Ọ̀yọ́ Aláàfin. Ọmọ pàǹdùkú bí ìṣòro. Ọ̀yọ́ Aláàfin. Abikújọ́ tó lẹ́yìn ẹ̀yìn mi. Ọ̀yọ́ Aláàfin. Tó fẹ́ kó lówó gbowó. Ọ̀yọ́ Aláàfin. Kí wọ́n fa kó dàtọ̀wọ́ rẹ sílẹ̀ o. Ọ̀yọ́ Aláàfin. Kó lè bàdìjà kó lè dáàpọ̀. Ọ̀yọ́ Aláàfin. Tọ́ka aládé bá lè róúnjẹ. Ọ̀yọ́ Aláàfin. Ọmọ ikú tí kú ó gbọ́dọ̀ pa. Ọ̀yọ́ Aláàfin. Ọmọ àrùn tárùn ó gbọ́dọ̀ ṣe. Ọ̀yọ́ Aláàfin. Ìgbẹ̀yìn ló ní ká ìlàsán pa. Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀yìn ló ní ká gbèsè kó tó lẹ́nu. Ọ̀yọ́ Aláàfin. Àyè ṣe bí Ọ̀yọ́ là ń rí. Ọ̀yọ́ Ẹ Aláàfin. ò gbọ́dọ̀ ṣe bí bàbá ẹnì kankan. Ọ̀yọ́ Aláàfin. Adeleke 101 máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan ọlọ́jọ́ ìbí òní òkú orí.